Praise the Lord, hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Káàbọ̀ sí àdúrà òwúrọ̀ àti ọ̀rọ̀ ìyànjú fún ọ̀sẹ̀ tuntun. Àwa ọmọ Ọlọ́run, ohun tí mo mú wá láti fi gbà wá níyànjú lónìí ni wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Bó o ti ń jáde lọ, mo gbà ọ́ níyànjú láti máa fi ìbùkún fún Ọlọ́run. Máa yin Ọlọ́run ní gbogbo ìgbà nínú ayé rẹ. Nípa yíyin Olúwa, ohun gbogbo tó o fẹ́ Ọlọ́run máa fi fún ọ. Ìwọ alààyè tó gbọ́ ohùn mi lówùúrọ̀ yìí, mọ bí a ti ṣe ń fi ọpẹ́ fún Ọlọ́run. Má jẹ́ onímuwámuwá nìkan o. Mọ bá a ṣe ń yin Ọlọ́run ní gbogbo ìgbà. Mo rọ̀ ọ́ ní gbogbo ibi tó o bá dé, máa yin Ọlọ́run, máa fi ọpẹ́ fún. Rántí gbogbo oore rẹ̀ tó ti ṣe fún ọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún wa nínú ìwé Sáàmù wa, Psalm 104 verse 35c. Ó kà báyìí pé, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Ẹ jẹ́ ká máa fi ìbùkún fún Ọlọ́run, nítorí pé nígbà yíyin Ọlọ́run, ohun gbogbo tó o fẹ́ o máa rí ìgbà. Àwọn àgbà sọ wípé yínníyínní ká bá lè ṣèmí. Tó o bá dúpẹ́ oore ti tẹ́lẹ̀, èmi náà tún wọlé. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run ní gbogbo ìgbà nínú ayé wa. Nítorí pé yíyin Ọlọ́run ó ní oore nínú o. Yíyin Olúwa ó ní ìbùkún nínú. Torí náà bí gbogbo tó o bá dé nínú ọ̀sẹ̀ yìí, mọ bí a ti ṣe ń fi ọpẹ́ fún Ọlọ́run. Ó dàbí kí bàbá ṣe fún ọmọ lówó léèwé kó má lè dé kó ní dádì mi ẹ ṣeun àná. Tí o bá yin olóore, báwo lo ṣe tún fẹ́ rí oore mìíràn gbà? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo fi gbà wá níyànjú ní òwúrọ̀ yìí. Gbogbo alààyè tó Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè, kọ́ bí a ti ṣe ń fi ìbùkún fún Olúwa. Máa yin Olúwa nítorí oore rẹ̀ gbogbo. Yìn nítorí àánú rẹ̀ gbogbo. Yìn nítorí ìṣeun ìfẹ́ rẹ̀ fún ayé mi àtiwọ. Máa yin Ọlọ́run ní gbogbo ọ̀nà. Nípa bẹ́ẹ̀, rere yóò máa kún ire fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run àwa dúpẹ́ lọ́wọ́ rẹ. Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tó dára sí wa. Ọlọ́run tó dáàbò bò wá. Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kọ́ta ó borí. Ọlọ́run tó ń fi àánú rẹ̀ gbé wa ró. Àwa yìn ọ́ lówùúrọ̀ yà sọ ipò ṣé bàbá oníbú ọrẹ. Tẹ́wọ́ gba ọpẹ́ wa. Àpáta yérayé o. Tẹ́wọ́ gba yìn wa. Ọpẹ́ wa jẹ́ ó ṣe ìtẹ́wọ́gbà. Adúpẹ́ ààbò. Adúpẹ́ ìdásí. Adúpẹ́ ìpamọ́. Adúpẹ́ pé tún mú wa rí ọ̀sẹ̀ tuntun nínú àlàáfíà. Ẹ jẹ́ ká ní rí nínú ohun tá mi ń ro mí. Ẹ jẹ́ arógun àgbékiri. Ọlọ́run àwa yìn ọ́ o. A dá ògo padà sọ́dọ̀ rẹ. A sọ wípé o ṣé onímájẹ̀mú ńlá. A fi ìbùkún fún orúkọ rẹ ní kùtùkùtù òwúrọ̀ yìí. A ní o ṣé Ọlọ́run wa. Tẹ́wọ́ gba ọpẹ́ wa. Olúwa gba yìn wa. Ní ti ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì. Bàbá má rántí ẹ̀ṣẹ̀ wa. Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Mo wá béèrè fún agbára èyí tá fi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí láìsí ìpalára àti ẹkún. Ọlọ́run ó yá gbé wọ̀ wá. Bá a ti ń jáde lọ, a ti gbọ́ láti máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ṣùgbọ́n a tún béèrè fún agbára èyí tá máa fi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí ní mímọ́ àti nínú àánú. Èyí tá máa fi rí ìrànlọ́wọ́ gbà. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ó yá yọ̀ǹda agbára. Bàbá mi yọ̀ǹda agbára. Agbára wa má jẹ́ ó yẹ̀ o. Ó jẹ́ agbára iná mọ́ yí wa ká. Mo gbàdúrà ní kùtùkùtù òwúrọ̀ yìí. Gbogbo ìwọ tó ń lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ, o ò ní ní ìfarapa nínú ìrìn àjò rẹ o. Bó o ti ń lọ, máa lọ láyọ̀, máa bọ̀ láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ọkọ̀ sọ́nà, ọkọ̀ yóò ní forí sọgi. Kò ní sí ìjágìrì, bẹ́ẹ̀ ni kò ní sí ìdààmú. Gbogbo àwa tí à ń lọ síbi iṣẹ́ òòjọ́ wa, ààbò Ọlọ́run yóò dájú. Àánú Ọlọ́run yóò gbé wa ró. Bẹ́ẹ̀ tí ń lọ síbi iṣẹ́ òòjọ́ yín lónìí, ojú rere Ọlọ́run ó yá kó mọ́lẹ̀ sí ayé yín. Ààbò Ọlọ́run kó wà lórí yín. Ẹ lọ nínú ọ̀sẹ̀ yìí o. Ẹ lọ rí ire gbámú. Ẹ ò ní sọ ohun tó dára nù. Ohun tó dára ò ní bọ́ sọnù lọ́wọ́ yín o. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí, ẹ máa rí ojú rere Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ máa rí ti ènìyàn. Ọ̀pọ̀ ènìyàn yóò kọjú sí yín, yóò sì ṣàánú fún yín. Mo wá gbàdúrà gbogbo aláboyún ayé, ẹ ó bìtìbìtìre. Ẹ̀yin àgàn, ẹ ó tọ́wọ́ àlàbòsùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún rere, ẹ̀mí mọ́ máa dá yín lóhùn. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín o. Mo gbàdúrà gbogbo arìnrìn àjò, ẹ máa lọ lálàáfíà, ó padà ní àlàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run májẹ̀mú máa fi àánú dá yín lóhùn. Ilẹ̀kùn àánú Ọlọ́run ó máa ṣí fún yín. Mo sọ ní orúkọ Olúwa nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí. Lọ rí ìrànlọ́wọ́ gbà. Ògo Ọlọ́run kó sọ̀rọ̀ nínú ayé rẹ. Bó o ti ṣe fi ìbùkún fún orúkọ Olúwa
bẹ́ẹ̀ lolúwa máa ṣe ìbùkún fún ọ ní gbogbo ọ̀nà rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí yóò pé ọ, yóò sì pé Ọlọ́run. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí a kí yín kú ọdún. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Lọ́dún tẹ́ ẹ kà lónìí, ẹ ò ní kà sí ìbànújẹ́. Àánú Ọlọ́run yóò máa sọ̀rọ̀ fún yín. Gbogbo ẹ̀yin ènìyàn pátá tí ẹ gbọ́ ohùn àdúrà tòwúrọ̀ yìí, ìbùkún Olúwa, àánú rẹ̀ yóò máa jẹ́ tiyín ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àjùmọ̀ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́, kó sọ̀kalẹ̀ kó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní òwúrọ̀ ọ̀la, a ó fi ayọ̀ pàdé àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. God bless you.